gbogbo èrò tí ń lóko èrò tí ń lodò ó yẹ máa bọ̀ Olúwakẹ́mi ló ń ṣọjọ́ ìbí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ ọmọ Ọládìméjì yóò Àpèké Ọláṣebíwọ ni mo ké sí ìbàdíyà ran ẹlẹ́yinjú ẹgẹ́ àmọ́lẹ́wà Àpèké Ọlárẹwà lóbìnrin kò sí rọ́ńbẹ́ ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajẹgbíjẹ karahun ọmọ àfikarahun fọ́rímù Ìbàdàn ìlú Ògúnmọ́lá ìlú Ìbíkúnlé ìlú Àjàyí ó lọ́gbọ̀dọ̀ kẹ̀ríkẹ̀rí lójú ogun òwò ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà Ìbàdàn májà tó kára wájú lẹ́rú lọ́jọ́ sílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ Olúwakẹ́mi ó ti wá sọdún èyí náà àṣeyí àṣàmọ́dún ṣẹ́ mí ọdún owó ọdún ìbùkún ọdún ọlá ọdún ayọ̀ ló mọ̀ ṣe láṣẹ Èdùmàrè Àjọkẹ́ Akéwì lèmi ń jẹ́ ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ tí òwe ti ń dán ẹyin jú